ayé náà láti rẹ̀ tí ó sóògùn fún yàn ọmọ ẹ̀ náà wọ́n kọ́ lọ fi dánwò kí lẹ fẹ́ ṣe nígbà bá ṣe àfẹ́ẹ̀rí fún yàn tẹ́ pé sọ̀bù ọmọ ẹ̀ náà wọ́n kọ́ lọ fi fọ́. wọ́n láwọn oògùn tó le ẹgbẹ́ ìfẹ́ máa ṣe fún yàn mọ́ báyìí. gbogbo àfẹ́ ọ̀jáde mọ́ torí pé idà ahun ni kò lè máa hun. idà ahun ni kò lè máa hun. kò lè máa hun. ẹni tẹ́ sògùn ayẹta fún yóò kọ́kọ́ tún lọ fi dán máa wò. yóò lọ fi dán yẹn wò kìí pé òṣòògùn wà dáadáa ṣùgbọ́n tí òjò ògùdí ó sì mọ́ náà ni pé ẹni tẹ́ ẹ bá ṣe fún ẹ̀yin náà wọ́n kọ́ wá fi yẹ̀ wò. ẹni tẹ́ ẹ bá ṣe fún. ní àbúrò ẹ̀gbọ́n ìyá mi inú olóògùn ló wà léèdì gbogbo àwọn tí àwọn bàbá tí wọ́n bẹ kálẹ̀ tí wọ́n mọ̀ nígbà tí ó ṣoògùn fún ẹnìkan wípé kí ó ní wọ́n ń jà ń lólè wọ́n ń kó ṣọ́ọ̀bù wọ́n ń sin wọ́n ń sẹ́yìn ní táwọn fẹ́ kọjá ní kọ́sítọ́ọ̀mù wọ́n máa ń dì stọ́ọ̀bù wọn bàbá sàṣì gbogbo ẹ̀ fún lábìjà ni làwọn wọn ń gbé ó sì lọ kó gbónú ṣọ́ọ̀bù ẹni ọmọ ọlọ́mọ ó sì kó gbó ṣọ́ọ̀bù ẹ̀ pátá lábìjà ọmọ sì pé lépètò báà mi nǹkan báyìí lọ ṣẹlẹ̀ wọ́n ti kó ṣọ́ọ̀bù mi o bàbá sì lọ́sẹ̀ nígbà tí lọ bọ̀sẹ̀ léèrè ni bàbá sọ lọ́sẹ̀ sọ bàbá yìí pé iṣẹ́ ọwọ́ rẹ̀ náà lọ dáhùn iṣẹ́ ọwọ́ rẹ̀ náà lọ dáhùn ní ìdí àti máa darẹ̀ láàmú kí wọ́n tó wá ṣẹlẹ̀ iṣẹ́ nìyẹn kó tó ẹ̀ṣẹ̀ wá wọ́n gbàgbára lọ́wọ́ rẹ o wọ́n sì fi yẹ ẹ̀jẹ̀ tó àwọn kan tó jẹ́ kó oògùn gidi ó sí mọ́nu. ṣùgbọ́n bí èèyàn bá fẹ́ rí i fún gidi èèyàn lè rí i. bí èèyàn bá fẹ́ rí i fún gidi tí ó sì fòògùn búra yóò rí láwọn ìtọ́ máa ń wọ̀n. tí ó fi ògùn búra. bẹ́ẹ̀ni. ọ̀rọ̀ ti débi wípé bẹ́ẹ̀ bá sọ ògùn fún yẹn báyìí ó gbọ́dọ̀ kọ́kọ́ fògùn búra náà. ṣe nínú nǹkan tí ò ṣe é yàn jẹ láyé tá a wà yìí láyé tá à ń lò lọ́wọ́lọ́wọ́ yìí bẹ́ẹ̀ bá fọlọ́run búra dònídọ̀la wọn bá mo lè gbà yín gbọ́ mọ́. torí pé abọ́sùrù lọ́bọ ọlọ́run bó lè ọjà lè yóò kó kọ́lọ́run lọ́rùn ṣùgbọ́n àwọn fògùn búra pé ń tọ́ fẹ́ fún mi yìí tí n bá fi ṣe báyìí kó gùn obì mi léèrè báyìí fílẹ̀ ṣé fún un kó lè jíjà keje lọ tó gun ipa tó bá lè kọjá àyè òun ò ní sùúrù ẹrù ní lákàáyé ọjẹ mú. àbáwò ẹ fẹ́ nígbàgbọ́ díẹ̀ kókó ń ju ògbónú ògùn gan o. mo nígbàgbọ́ gidi inú ẹ gidi sàn-án mo sì ń kírun. tájù mẹ́nu ọkọ yín ti bẹ́ẹ̀ padà sọ. náà mo sọ pé mo ń kírun ṣùgbọ́n inú ẹ kódà yóò lè fi kùránì ṣe jù mí. ẹ fẹ́ gbé ògùn gbọ́jọ lọ́n lọ. kì í ṣe pé mo gbà gbọ́jọ lọ́n lọ ṣùgbọ́n òun ọ̀gbà rẹ gbé. kò gbá dandan. ọjọ́ ìdájọ́ lọ́lọ́ mọ́ retí. ká tó dijọ́ ìdájọ́ ńkọ́ ọlọ́run mò lè nínú ó ti padà sọ́kàn. ẹ ń kírun ṣùgbọ́n mò ń kírun ẹ gbàgbọ́. ṣùgbọ́n ẹrù rè é lè fi ṣe. ọkọ̀ yẹn lẹ́fọ̀. ó rè é. ẹnu ọmọ aláìda. orúkì rẹ̀ nínú. bá ń gbọ́ kìjìbì. orúkì rẹ̀ náà nù. orúkì rẹ̀ ni. o ráàyè gbé kókó. ọ̀ráyè kọ̀ọ̀rányàn. ẹ ń kí. ebe tí mo tún fọ́ ra. ẹ tún wá ń fọ́ ra tí mo ń bọ̀rọ̀ bọ̀ ẹ tún wá ń fọ́ ra rárá púpọ̀ pé. kórè ló ní bá a yá ni. bàbá o ọjọ́ wo lẹ rántí ń di iṣẹ́ ọdẹ tí mo di gágá tí gbogbo ẹ di tán bó o lẹ ṣe yọ ń bẹ̀. ọjọ́ kan burú àpè méjì ṣe rí ní ìbéèrè o ètí mo rántí tó le jù àwọn ètò lépọ̀ o ṣùgbọ́n ètò le jù oníjọ́ tí mo lọ ọ̀gbẹ́ ọ̀dẹ̀gbẹ́ ọ̀yà lọ létí ọ̀gbun àwọn ọ̀yà ń jẹ orí ẹni tí ń jẹ báyìí mo ní ọlọ́run ti ṣe bàbá àwọn ọ̀yà dúró kalẹ̀ ìyá àwọn ọ̀yà náà dúró kalẹ̀ àwọn obìnrin tí wọ́n ti bímọ rí tánà ti tó máa bímọ wọ́n tó bí 6 mo ní ìwọ ọlọ́run ó ti ṣe dáa báyìí tí n bá pa obìnrin tí n bá pa ìyá bàbá wọn tí mo fàdá pa àwọn obìnrin bíi 5 ó ti tó mo ti ṣírò rẹ̀ mo ti ṣírò tí wọ́n nà lórí mo ti ṣírò bí kálukú wọn ṣe jẹ́ mo sì gbé mọ́lé bàbá wọn pa o mo fàdá yọ inú àkọ́ torí mi fi ìbọn pa obìnrin àdáni pa ọkọ̀ kan náà ni mo sì pa ọmọ rẹ̀ márùn-ún tó jóbìrì hùn mo á pa tán mo fẹ́ máa sàwọn sínú àpò níbi wàhálà ti dé nù. kí ló ṣẹlẹ̀. àwọn tí wọ́n ní ní ẹlẹ́yìn báwọn gbé nǹkan wọn wọ́n ní ní tó gbé
níbi àtijọ́ wọ́nù igi ni o ó di igi bí kì í ṣe sẹ́nu eré la pè ọkọ̀ yọ̀dá lórí mi tó sọnù ọjọ́ yẹn lè gbàgbé láíláí ìgbà náà mo sọ̀ mọ́lẹ̀ nígbà mo rí kó fẹ́ gbé mi nálẹ̀ ìṣòro sì ni kó gbé yẹn nálẹ̀ wọ́n á sọ fún wípé bọ́ọ̀bà tí ẹ̀ gba gbogbo ò lè kó gbogbo ọ̀yà lọ tán tí ọba dá ni ọ̀yà dà. ẹ̀ ń bá bẹ́ẹ̀ ni ògìgì là ń rí èèyàn ń bẹ́ nú ẹ̀ tí ọba dà ìní ọ̀dà pé ó kó ọ̀yà lọ tán ò lè kó lọ ṣùgbọ́n ní agbára Ọlọ́run àtọ́lá àwọn bàbá apin dọ́gbadọ́gba ó gbé ní ńlá èmi náà kó wẹ̀rẹ̀. ẹ yọ̀ ń darí ńlá fún un. torí mo pè nílà ẹyọkan ni ṣùgbọ́n wẹ̀rẹ̀ mẹ́fà ó ti tó mi ó ti ju nílà ń lọ mo yọ̀ǹda nílà fún èmi kó wẹ̀rẹ̀ bẹ̀. wá sí ìwé wà Ebora wà ní. Ebora wà ní wà o. kí ló tẹ́ máa ń bá yín fà nínú igbó tó bá ná. n ò lè sọ ọmọ bá ní fà á torí n tó jẹ́ orí bẹ́ẹ̀ ni pé àwọn náà ní nǹkan wọn àwa lọ ọbẹ̀ láti lọ gbàdí kí èèyàn wa wọnú lé ní ìsìnkú máa kéwúrẹ́ wa máa kó àgùntàn wa á ní faramọ́ ṣùgbọ́n tá a fi jù wọ́n lọ ńlá fi hàn wọ́n tó lọ́n fi pé ká fi jù wọ́n lọ ńlá kàn ń lò fún wọn. gbólóhùn yẹn wà wá tẹnu bọ gbólóhùn. ìyàgbọ́ ọmọ tẹnu bọ gbólóhùn kọ́ là máa pè ẹwà èdè ni. ẹ sá kẹnu bẹ ẹwà èdè ni. ẹwà èdè ni. wọn lẹ fi la fi bá pin òun mú nílá èmi náà kó wẹrẹ. ẹwà èdè lẹ fi jọ pé. ẹwà èdè ni kò sọ fọ. àbá kò sọ fọ. kò sọ fọ ẹwà èdè ni. ẹwà èdè àti èdè Ifẹ̀. ẹwà èdè ni èdè tí kò nífẹ̀ẹ́. èdè tí kò nífẹ̀ẹ́ náà lẹ lò lẹ fi jọ pé ọ̀yà. ẹwà èdè ni. ẹ sọ yẹn igbó díjọ náà. ó di bí mo ṣe ń wí o nígbà mo délé kí ẹsẹ kí mo dára mi tọ́jú mo lọ bá bàbá mi ni o nínú àwọn bàbá tí mo lọ bá ọmọ kan wà nínú wọn nínú àwọn bàbá tí mo lọ bá pé tó mo lè débẹ̀ náà ní wọ́n wọlé dóbà wọ́n ti mọ̀ pé mo ti fara pásá lọ́hùn àná mo ṣe bí wọ́n ṣe dọ́dọ̀ mi náà ti ní àmọ́ rí bẹ́ẹ̀ pẹ̀lẹ́. àbá nǹkan wọn fi lọ́kàn balẹ̀ púpọ̀. ẹ kó gbàgbà mi ò yàgbà ẹranko lé mi bọ̀ ọ̀rẹ́ ọmọdé ẹranko bá sì lé wọn kò níbà tó wọn lọ bá ń lé ni torí tí àwọn àlebà tí wọn lọ bá ń lé kò ní kọjú gbòòrò rìsáàfù. kò ní kọjá sínú gbòòrò rìsáàfù. kò ní kọjú gbòòrò rìsáàfù. yóò ní wípé àwọn bàbá àwọn nǹkan tí wọ́n ń lò ń gbà náà ó sì wà láyé dàsìkò yìí. ọ̀nbẹ fún gbogbo ẹnikẹ́ni tí Eledua bá fẹ́ jẹ́ kó jàǹfààní ẹ̀ tí ẹ bá fẹ́ jàǹfààní lọ́dọ̀ yín bẹ́ẹ̀ sàǹfààní bàbá. Inshallah. gbogbo àná ló gbẹ̀mí ẹlẹ́ẹ̀kìrò ẹ máa bọ̀gún àwọn. kò sí fi sí. ẹ sì tún kírun. kọjọ́ láwọn. ẹ lè máa jẹ ajá náà bàbá mi. àjọ òsínú jíjẹ sẹ́ẹ̀rí tí irun táǹkì àlìsí a máa ṣe lọ́nà sẹ́ẹ̀rí léyìí ẹni tá n bàbá wa tó jẹ́ kọ́sọ̀ tiwa gẹ́gẹ́ mú gbé lọ́yìn tó yẹ káàárọ̀ òjíire tí a gẹ́gẹ́. ṣé wàá rò pé àti fẹ́ fọwọ́ ara wa tá àṣà àti ṣe Yorùbá o. kì í ṣe pé àti fẹ́ àti tà ni. tá a ṣe mú rírun rìn bá ń bẹ̀ ìyẹn ló fi wá ráyà balẹ̀ pé gbogbo ẹ̀kọ́ láti tà tán. àríwá bàbá wa tá a rí wọn bá ń bẹ̀ a mọ̀ pé kò ń fi wá lọ́kàn balẹ̀ bẹ́ẹ̀ tí ì tà tán. àti tà ni. ṣùgbọ́n kí ètí tà. aṣọ èdè Yorùbá di èdè tó mọ tá a bí ilẹ̀ Yorùbá ò gbọdọ̀ sọ léèwé mọ́. kó dàgbà wá pẹ́ nísìnyí a máa tó lọ gba ìbò tí wọ́n máa kọ́ àyàn Yorùbá pẹ̀lú àfojúsùn mi ni o. a lọ gba ìbò tí wọ́n kọ́ àyàn Yorùbá. gbogbo ti ń jẹ tọ́lọ́ pẹ̀lú àfojúsùn mi ni o. bàbá wọn ní àìtú àpò ọdẹ àbí àtọlẹ̀dọ́lẹ̀ àpò láìtú. bẹ́ẹ̀ni àmọ́ ìyàbọ̀ ọdẹ wo. kí ni ìtumọ̀ ọ̀rọ̀ yín. àpò inú ọdẹ ni àtọlẹ̀dọ́lẹ̀ táyì tú ẹ̀lì tọ́ bá pèlè ẹ̀lì tọ́ bèrè ṣùgbọ́n àpò tinú. èmi ò lè tọ́ bọ̀ o. àpò ilé mo lè yọ̀ǹdélé ṣùgbọ́n àpò tinú tó bẹ́ẹ̀. kí ló dé. bá a bá ní kọ́ ọdẹ ọmọ sóògùn kàbí kọ́ mọ́ kù bí ìṣọ̀ ẹ̀lú kọ́. bá a ní kí ọdẹ ọmọ sóògùn ká. bí kọ́ mọ́ kù bí ìṣọ̀ ẹ̀lú kọ́. kí ni ìtumọ̀ ìṣọ̀ ẹ̀lú. tíntín ògùn tíntín. bí kọ́ mọ́ gu ògùn tíntín náà àpò ẹ̀kọ́. tó jẹ́ ti kà. yọmọ bí ó ti máa ní ọmọ o. bàbá kí ló dé ìkà ṣé ẹ ní àrẹ̀mọ kankan kìkìdá àpamọ́lẹ̀ ní ni. àrẹ̀mọ wà tó pọ̀ tó yapa
ṣùgbọ́n ẹni tí ó jáde nù ilé tó dágbére pé òun lọ ọ̀gbẹ́ o tí ọba tó bá jẹ́ pé arẹmọ nìkan ní kó lọ ọ̀gbẹ́ bóyá gbérí rẹ̀ ń wé dààmú gbàǹbà ń fa ago wa kí n jọ kẹrin. kí ló dé. nígbà bá ti pín jẹ́ inú gbó wọ́n sì bá gbérí rẹ̀ máa ń gbà tọ ojú bí àwọn olóòpin jẹ́. àwọn àjẹnú ni. sáwọn àjẹnú jẹ́ yẹn ni. wọ́n ń jẹ́ yẹn bí wọ́n jẹ yẹn wọ́n pààyàn sílẹ̀ túùkù ọ̀jẹ́. báwọn àjẹnú ò jẹ́ wọ́n pààyàn sílẹ̀ túùkù ọ̀jẹ́ olúwẹ̀. ṣé túùkù wọn jẹ́ yẹn ni. wọ́n gbádùn ẹ̀. èèyàn. wọn ò mọ láì dáa. lẹ́dẹ̀ ìgbọ́kọ̀ ni wọ́n pè bẹ́ẹ̀. ó jẹ́ yẹn. jẹ́ bàtà kódà tẹ̀kùntẹ̀kùn ní kàṣẹ́. nínú gbóná. ọlọ́ngbọ́n. ẹ̀sìn máa pa. orúkọ dùn pa. ní ti jẹ́ ìlẹ́sọ̀ kó dùn pa. sèmi ntọ́nà fi hàn náà ni ntọ́nà sì fi hàn náà ni pé ká pa wọn. ẹ lọ pa ẹ kú lé ẹ sì lọ yìnbọn pa túùkù. ọkọ̀ lẹ́yìn gbé wálé dà bórí náà rẹ̀ fi rú. orí náà fi rú o káwọn ti pa tán á sì pé lé. ẹ ti parí. àmọ́ pa túùkù mọ́ pọ̀ mọ́ wọn. àmọ́ parí dáadáa tọ́pọ̀. nídìí iṣẹ́ ọdẹ yìí ọjọ́ òun lè máa rántí tínú yín dùn pé èmi lágbájá ọmọ lágbájá inú mi dùn pé mo jọdẹ. ẹ rò pé mo jíjọ kan kí inú mi ọmọ dùn pé mo jọdẹ rí gbogbo ọjọ́ nínú mi máa dùn pé mo jọdẹ wàláhì rẹ̀ àti gbogbo ọjọ́ pátá nínú mi máa dùn pé mo jọdẹ torí ọ̀rọ̀ mi lọ́rùn ọ̀pọ̀ wàláhì. bàbá o kí n tó lọ ẹ fún wa lóògùn wọ́n ti fún mi lásìta kan bí kan wọ́n á fẹ́ kẹ́yìn náà fún wa nílé Eledua bá fi rẹ́yìn. ògùn tá a fún ẹ ṣe ń tó lè pọ̀ ògùn tá a fún ẹ ṣe ń tó lè pọ̀ tá a bá rí ewé àlùpàídà tá a sì rí ẹ̀yìn olóbé tá a sì rí ewé patamọ́ á lọ papọ̀ á fẹ́ ẹyọ àtàrí ẹyọ kan sí Ojiji kan ẹyọ ara àtàrí kan ṣoṣo á fi sẹ́yọ kọ̀ọ̀kan lókàn ẹ̀yà bàbá ẹ̀gbẹ́ ọ̀tún àtẹ̀gbẹ́ òsì pátán. bàbá ẹ bá ń tún òrùn ṣàlàyé kó lè yí àwọn tí wọ́n ń wò wá ẹni tabari ewé àlùpàídà àti ewé ẹ̀yìn olóbé àti ewé àkùkọ ewé pátámọ́ náà ni sáwà ló papọ̀ mátàrí ẹyọ kan yẹn á wà fi sí gbẹ́rẹ́ kọ̀ọ̀kan. sígbàyà báyìí kí ni ó dúró fún. àpèta bí wọ́n bá pè èèyàn. yọ ti fi gbogbo kì í ṣe pé ọ̀dọ̀ ẹni ó dùn sí. àpèta ni. kì í sọ̀dọ̀ ẹni ó dùn sí. lẹ́yìn ló ló gbé sọ. kábíyèsí kì í sọ̀dọ̀ ẹ. ibi padà sórí oníbi àṣàṣe padà sórí ara. láti tó ṣe ń dà bí àṣà yẹn léèbù. ẹ máa dá yàn lóhùn máa hùn. lóko ọlọ. ń dá yàn lóhùn. èyí náà ń dá yàn lóhùn. bọ́lọ̀ sí ń dá wa náà lóhùn. bọ́lọ̀ sí ń dẹ́yìn náà lóhùn. bẹ́ẹ̀ bá ní ìpèníjà ó ládùújú kọ̀ọ̀kan tó ti wá rìn ní màdógùrì inú yàrá kan Eledua bá ní kó rí ń pè yóò rọ́nà àbáyọ sí sọ̀rọ̀ tó dùn. gbogbo ti jẹ́ tọ́lọ́. ẹ bá ń farabalẹ̀ pẹ̀lú ọba ní sọ̀rọ̀ yín. 080 60 93 0818. ẹ tún pè. 080 60 93 0818. nọ́mbà bàbá nù wo ẹta kẹtọ kó lè já àǹfààní ibi fún ìbòjú tó wù wá inú mi dùn ayọ̀ mi kó pé ẹ̀mí àti bá jọ̀rọ̀ fọ̀rọ̀ jómi tó rú ọ̀rọ̀ ẹ̀yin náà ti rí ọgbẹ́ kọ̀tà bómi ìdìmú bẹ̀ ìgbìyànjú ẹnì kọ̀ọ̀kan wá Elédùmarè máa pín wa lérè títí gbàmí tá tún dìjọ máa pàdé nínú ayọ̀ ni mo fi yín sí nínú ayọ̀ ni màá bá yín ọkọ olórí àdáǹdà tán pàdé wa ó di wọ̀ bí ọjọ́rọ̀ ẹ ṣé àbá.